bijo lo man sanjo bijo bijo lo man sanjo ori fuji lo ma un se mi agodi o bi o de bi o de lo sala so tun bi o de bi o de lo sala so tun bi o de bi o de lo sala so tun bi o de bi o de lo sala so tun bi o de bi o de lo sala so tun bijo bijo lo ma un sanjo ori fuji lo ma un se mi agodi o bi o de lo sala so tun lejo mo kokunrin mo de kobirin o mo ma ki wa ku bojo ojo se ri loni nibi ti ojo gbe se weli weli e ku ojumo ojo o nibi ti ojo gbe se weli weli mo tu ku ki wa ku pe aku bojo se ri the machine entertainment mo tu ti de loni bi mo se nde mo ni won ti gbohun ti mo mo jede ohun leto eto osere leto yi eto osere ni ti leto ko alejo wa loni odun ni ki sai mo foloko odun ni ki se aimo foloko adewale akanji bari shoki omo balogun omo baba wa sikiru Ayinde agbaje lola ki Olorun ko dele fun eni re to lo Bari Shoki ohun da lejo wa loni o mo ki gbogbo yin te ti tete ba mi darapo sori eto yi loni ko ma dabi afojudi ni odo the machine entertainment Adeyemi blessing on a good job mo ki yin e se pupo ajia tijani awon na kiwa oni we don sa mo kiyin ni okan ojokan mo kiyin ni eje okeji the machine entertainment atun ti de ba se nde awa loni awa lana awa ni gbogbo ojo gbogbo eto amuludun eto to muni lara yagaga ohun leto ta mu wa fun yin
eleyi ni eto ta fi pon gbogbo awon osere wale ni gbogbo agbaye awon ti Olorun salesa gege bi osere awon aderin posonu ni orilede Nigeria patapata ko yo osere kankan sile ṣugbọn eto yi la mu won wa ni kan ojo kan eje ojiji awon ni a n gbe wa lori eto yi mo ni ni agbara Olorun pelu atileyin eyin eniyan wa a o ma mu wa otunba Olaniya Apoewa oluso sne ese eka bo sori eto yi on ni eku ise eto be ni baba ese otunba Olaniyi mori comment yin ese on ki wa on yin wa pe aku eto Prince Jibola Adetayo on ni wedon sa be na won na kan sara si wa ni mesan mewa ni agbara Olorun ni aipe jojo a o mu alejo wa wa oduni ki n se aimo foloko oduni ki n se aimo bari shoki ni alejo wa ni ori eto loni gege bi gbogbo a se mo pe oduni o ki n se aimo fun oloko ibo ni bari shoki kale si ibo l'Olorun da ni eda si t'Olorun tun to lo ibe ni ilu America nibi ti Olorun so pe ko wa bayi Prince Ajibola Adetayo oni wedon sa on ki wa on lu wa logo enu e se pupo gbogbo ejo be se n ba wa darapo sori eto yi e ba wa share omo ba gbadegesi o se oko aduro ti mi lati ilu America o se ore mi dada lagbara Olorun a jo mu nkan le laipe a jo mu nkan le nitori pe mo reke o ni awon nkan ti mo si fe bere lowo e mo reke mo si nwo e mo fe compile profile yen jo tan iti mo ti gbona a jo ma mu olore Fashenko oni wedon sa e se pupo e ku aduro ti e jo ba mi share ko kan nile ati alejo lara e se pupo olori afokan ni Fashenko mo re han ti te o ti ba se mo se nse e se pupo e se mo dupe lowo yin mo dupe pupo lowo yin e se mo ni eto wa eto yin eto gbogbo osere leto yi ko yo osere kankan sile ko yo osere kankan sile nile ati loko e je ka kokko gbo die ninu ise ti Bari Shoki ti se nitori enu onipon lati n gbopon a o gbodo wa de loni ka wa ma so pe o toko bo o tado bo o ti sale odo bo egba yen lo wa gbegba orin e je to ba to asiko a o pe won wole awon fun rara won papa won a ba wa soro eni to ba ni ibere kan tabi meji papa a pe won a bere lowo won bi su se be ti obe se pa owo Bari Shoki Adewale Akanji omo balogun dodo ndawa awon lalejo wa loni awon lalejo wa ni agbara Olorun e je ka gbo die ninu ise owo won ka gbo die ninu ise owo won ka gbo die ninu ise owo won Bari Shoki eleyi to pe ni originally that is originality a soro lojo kojo be ni agbara Olorun Any rara esile lo lo ba nkan le
bi o de bi o de lo n sala so tutun bi jo bi jo lo wa o sa do ori bu ri lo wa o je mi la mo ti o bi o de bi o de lo n sala so tutun bi o de bi o de lo n sala so tutun bi o de bi o de lo n sala so tutun. Aso funfun aso to gba irini tiwa aso to gba irini aso funfun aso alari tagbaje lola so aso funfun aso alari tagbaje lola so aso funfun talagbada yo ti eni be o aso funfun toli buba yo ti eni be o aso funfun to ni kalubu fi ti e mu je o aso funfun to fi ra moto to fi kole aso funfun to ni kalubu se ti e o aso funfun to fi ra le to fi kole aso funfun. Caye ma te ko si wa la so ami kole kole bon feru mole o lai lai kole kole bon feru mole lai lai roka roka o bi e pe roka o lai lai loko loko o faburo soko lai lai Faburo soya lai lai loko loko faburo soko lai lai kaye ma te ko si wa la so ami kaye ma te ko si wa la so ami akonja de ori ko mo ti pe ta na danu tu mo gbe de akonji eyi ato omeri ni jogungo ome folo jogun odo baladi o basile omo lo jogun ebu mo jogun eyi lowo oba baba mi o to oni o seun oloka seun mo ki gbogbo wa pe e se eku afidile lokunrin ati lobirin e se eku ifomo olohun oku ni je kin jora mi loju Alhaji Taufik kunle mo ki yen kaabo sori eto yi e se e ma ba mi se tolu bell oni wedan baba e se lopolopo e se lopolopo o dupe Alhaji Taufik oni wedan di masha e se on te ateranse on se nlu wa logo enu e se pupo mo kiyin e se lopolopo Lukman Oladi Meji ani masha un oni nice one daddy ah o ma se o lagbara Olorun ti e na ada lagbara Olorun
mo dupe pupo lowo yin ni okan ojokan Yetunde Awomosu mo kiyin bakan na olori akoni faseko mo kiyin ati gbogbo eyin ti mi o le daruko sugbon tin ba tin ri teranse yin ise mi ni lati ka lati pe kiyin eyin na pada ko to di pe alejo wa o ma gun ori eto ni oni ni agbara Olorun ni agbara Olorun to ba ti darapo mo wa ananfani lati gbe won wole ilu America na won wa ni dede agogo mesan on tin lo si ago mewa bayi o tin lo si ago mesan abo ni meta ni odo ti won sorry o tin lo si ago meta ni odo ti won ni agbara Olorun sugbon aleji Adewale Akanji omo balogun dodo ndawa omo sikiru ainde barista omo baba wa ohun ni alejo wa yi ti mo gbe wa loni mo rin mo te oko leti lati ri pe mo de odo won mo kan won gbege o de je o je idunu lati ri pe ti ayo ni awon papa na ni dimasha je eyara ni emi gan ti fe pe yin tori pe mo ri awon nkan ti e se mo de fe pe yin pe baba isele se emi gan fe kin darapo meto isugbon be se pe mi mi o gbodo ma je yin nitori o pe ni Nisola ni agbara Olorun aso yohun papa oni faya aso yohun na ni faya mo dupe pupo lowo yin mo dupe ana dare oni well done sir mo kiyin pupo o se lopolopo awon na te ateranse o te ateranse omo sikiru ainde barista bari shoki kini idi to fi nje bari shoki ta lo ko ni se orin papa se tori babe ti n korin lohun na se fe korin ni bo se be gbogbo e la o gbo lenu e funra re nigbati o ba to asiko eyi to ba ti de to ba ti gbe ori wole fun wa pe yes awon ti de bayi sugbon bi mo se nso to ba je ohun nikan lo tile nko ninu awon mo baba a o te mo boya awon kan tile wa papa ton tun korin ta o mo ni a o tun gbo lenu won papa nitori pe baba kin se olorin to je pe o n se a gboro pe lolorin akande eyan ti Olorun da wa sile aye yi iru won sowon pupo iru won sowo lati gbe kale sorile erilede ton ba de gbe won si o ma n da mi loju pe awon to ma mo yi won won po die igba awon ti o tun mo yi won pupo po sugbon adupe lowo Olorun ise won oni baje ise gbogbo ana oni baje lase Olorun gbogbo ohun ta ba n se ka ma teramo nitori pe oba Olorun Eledumare ohun lo n fere si ise eyan ka de ma wuwa to da pelu ka ma wuwa to ba da pelu tori won ni iwa ni oba awure iwa laso eda tori ise ta ba se sile nigba ta ba tun lo tan o tun se n da wa lohun o tun se n pada si wa ni aya nibikibi ta ba sun si ibi ta ba dojuko a ku wa a ku iwa wa ni agbara Olorun a ni wa fojo olojo lo lati se Edumare bari shoki Adewale Akanji omo balogun dodo ndawa e je ka tun gbo die ninu ise owo won tori mi o ni so pupo lori won ko to di pon wole lagbara Olorun Ti mo de lati lu amesi na banjo ti mo de lati lu alesi o
ati bo de lati lo ame sile eh n pa ti mo de lati lo ame sile o awon pa si bere si owo mi won la ko di daku jowo ye tori olohun ma gbagbe le n pa ti mo de lati lo ame sile igba ti mo de lati lo ame sile o igba ti mo de lati lo ame sile abanjo Baje lo la o to sele ni mo lo America ade to wale tori te mo sare tori uko won ni gogo osuju to wa o ti gorin de awon do ki to wa ni te oro ni tojo kete ti mo yo so si ritu agbaje lo la ori to osu sile bi eni ma ku o seri ni lo ko soke lo ba daraya bo mori to osu sile bi eni ma ku bo seri mi lo ko soke lo ba daraya be ba idele wa be ba idele wa Adéwálé Akànjí. O bá mi níta kò lè bá mi lórí ìdí. Àwọn náà ti wà lórí ìlà báyìí. Àwọn olóró ọmọ bá bá mi níta ti wà lórí ìlà. Ṣùgbọ́n bó bá ṣe gbà láṣẹ máa ṣe. A ní rí àǹfààní láti fi wọ́n sí kámẹ́rà. Ṣùgbọ́n mo rò pé tí gbogbo wa bá ti ń gbọ́ ohun wọn, a ti mọ̀ pé Adéwálé Akànjí náà là ń bá sọ̀rọ̀. Pẹ̀lú àwọn ìbéèrè tí a bá fẹ́ bèrè lọ́wọ́ wọn. Ìbéèrè tá a bá fẹ́ bèrè lọ́wọ́ wọn. Máa láǹfààní láti fi. Àkànjí tí mo bá ń sọ̀rọ̀ ẹ ó sọ pé mo dé. Láti fi òtẹ̀ ránṣẹ́. Torí pé ní báyìí. Ẹ sọ pé mo dé o. A ó pè wọ́n. Wọ́n á sì dá wa lóhùn. Gbogbo a ó sì gbóhùn wọn kété kété ní orí ẹ̀rọ yìí nítorí pé a ò rí kámẹ́rà wọn mú wọlé kámẹ́rà wọn accept gbogbo bá a ṣe ń gbìyànjú wọn a ó gbóhùn wọn
ni ori eto ni agbara Olorun awa o pe won fun ara wa e o si bo won e ma binu pupo e ma binu se bi dani okere ta ba ri aye mu o wole bakan na e bi won si le ko pe yo pada iwon ba ti se ko ba le ri se bi dani okere leru ni agbara Olorun e bi won si le bo pe yo pada iwon e fi ni wa bo pe yo pada ru ni Hello. Hello, Baba. Ewo le se bari soki. Hello. A dupe Olorun o salabi ale wa o. A dupe lodo Olorun. E ma binu camera yen a ri yin mu wole. E ma binu. Ah, okay. Okay, Baba. Camera yen o ko send out o da be ni pe awon network yen se n ri ba kan. Ṣugbọn mo ro pe gbogbo eyan lo n gbohun yin bayi e ba mi ki gbogbo awon ara ile kan le mo yi pe bari soki adewale akanji balogun omo balogun dodo n dawa omo won ni ile ayeye nibadan e ma je kiyin ton kori yin ma ba wuju oya e ba mi gbohun soke ka wala kan le mo yi pe bari soki lo n soro lotito awa ton pe ile awalade dide ta de Awalade dide tade ya de ta odu akigba soso loju apagiri gore mole aye edakunjo ni mo de sise ami atemi na ami atemi na edakunjo o e ma de siko ṣùgbọ́n tó bá ti tètè mu nírú. Ẹ̀tọ́rí ẹ̀ náà ni pé ó rọ̀gbọ́ lọ́rùn òkìtì ọgbọ́ ó rọ̀gbọ́ lọ́rùn ó. Adéwálé ìlú rọ̀ mí lọ́rùn torí ìlú àwa ló wà lọ́rùn ó. Àjògúnbá ni akànjẹ́ Adéwálé orí ìlú àwa ó wà lọ́rùn ó. Orin tìlù ló rọ̀ yìí lọ́rùn àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni bàbá. Adéwálé Akànjí bari soki ọmọ balógun dòdò ń dáwà mo ní máa mo nírù báwo ló ṣe jẹ́ tó jẹ́ pé orin fi rọ̀ yìí lọ́rùn báwo ló ṣe jẹ́ ibẹ̀ ni máa kọ́kọ́ ti mu torí ibi tí mo fẹ́ gbà wọlé ọ̀tọ̀ ṣùgbọ́n nǹkan tẹ́ fi wọlé yìí le. Ó rọ̀ bọ̀ lọ́rùn òkìtì ọgbọ́ ó rọ̀gbọ́ lọ́rùn ó. Owó ìrìnà bí ìtàn mi ò ná bí wo mi dàgbà torí tìlú gbogbo olórin lọ́rùn ó. Tó Adéwálé Akànjí balógun ọmọ síkírù àyíǹde bàrísà òun lẹ̀ ń gbọ́ yẹn. Bàbá àròlé Mr. Fuji. Àròlé Mr. Fuji. Tó Adéwálé Akànjí ẹ jẹ́ kí n kọ́kọ́ bèrè báyìí tá a bá tún bèrè pọ́mọ olúbo lẹ̀ ń ṣe gbígbà tá à ń ṣàwáwí ni nítorí pé ẹ jẹ́ ká mú láti bẹ̀yẹn ná lórí iṣẹ́ yín ọmọ olúbo ni yín báwo ni iṣẹ́ orin yín ṣe bẹ̀rẹ̀. Òkè tí ó ní mí gbọ́ sábà rí ọmọ agbóruwájú ológun ọmọ orun rìnà ìyàgbẹ́ gúmọ̀ gúkẹ́ o àjíkọ́ ìlàbọ̀ óyọ̀kẹ́ńbẹ́rí bí ẹni ìyànkọ́ óyọ̀ngàǹbàrí bí ẹni ìyànkàrà akọ̀ àlàmúkọ̀ mọ́ṣálá o ogún ìdánwò òpin dáadáa àlàmú ọmọ ọ̀sàbí kọ èmi lọ máa dákẹ́jà bí èṣù láyẹyẹ. Ní Ìbàdàn ṣàní lè ní
Alaji Adewale Akanji Balogun omo Balogun dodon dawa sikiru ayinde Olorun ko dele fun baba wa mi o mo bi oni yen ti o ka mi laya eni pele yo dun ko gberu ko gboko lo ko gberu ko gboko mo lo beni ta ba ni ka ma bi ni ka ma wo nigba ti mo tin gbohun yi lenu baba enu onojin to eleyi ni apejuwe te je ka mo yi pe omo bibi Ibadan Yomi Taylor ore mi lati Babligan eyin na ka bo sori eto yi mo ki yin bakan na ejo e ba mi share be se n ba mi darapo mo ki mama wa na ti jani mo ki yin mo lu ile ogo enu pe e se pupo e ma ba wa se tolubel alalubarika mo kiyin olori akoni fashenko e se pupo oba abimbola akile balogun awon na duro ti wa lori eto leni oduro ti wa to barishoki baba odun wo le bere se orin gangan mo obi mi sinu eni mi ibere ise orin obi mi sinu eni lati kekere ni mo tin tele baba mi kiri so gba to de stage kan bi 1993-94 mo bere si dawa funra mi a ma jo lo si stage se everything ni so mo se ri niyan oda ni bayi e ti salaye fun awon eyan yi pe ni ti gbogbo eyan mo pe ile orin la gbe ti bi yin ibe la gbe ti wo yin dagba omi orin lo wu le mu aso orin le wo ni ti baba so nigba kan wi pe boya ile ele ba mi ran ti orin yen to ni alagbada o yo ti e nibe oni buba yo ti e nibe oni dansiki yo ti e nibe enu mi adun ti alaso alari yo ti e nibe abi be ko alagbada yo ti e ni nibe o oni buba yo ti e sokoto patapata ta wa lalaso alari iki wa ide lalaso alari gogo gogo lene ti gbogbo oni bu ni ti mu je ki ni gbogbo o agbaye to ese kasha wa ni lati 1993 si 94 le wa ti bere ise orin lokunkun dun gangan bayi abi be ko beni mo wa mo ise gangan beni le wa mo ni ise gangan ihawo ni baba ko si ise yi nigba te yin wa mo ni ise gangan ihawo le ko si no ko si e mo pe te yo ba bi mo to po ikonu won sa ma dide njokan beni nigba to ti se ti pe mo sa ma nkorin kiri ile bo le pe eleyi odo ya mi ni mo wa to ti wa mu mi so nigba wo ebi fura mi o mo pe boya baba mi niyan because eni ti mama mi fe ngba yen le mi ro pe baba o ni baba mi bo ya mi pa so fun mi ma ko ma o bi kini iya yi so at the end of the day at alhamdulillah isha but ti mo sa guess ile ti mo bere si gbe pelu baba mi gbo nkan won ba don ba do don ba joko ti baba ba feran omo gbo nkan to ba nse o ma ni ko joko joko to hun gbo e lajo ma nse ton ba korin kan ton ba ti pe mo ko won o pe iru kile leyi wa le mi ni ma korin loju e mo ton ba be se anything wa le mi ku o pe ki lo but ton ba ti nbo ni bedroom temi ni sale ton ba nkorin loke ni bedroom won emi ti mo ma gbo ori e ma wa ko fun won
So bi gbogbo e ta se lo niyan wa a sha dupe fọlọrun sha dupe adupe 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 ah adupe olansile akanbi omo owo awon na kan sara sin lori eto leni omo olorin na won na omo akanni sina ohun na won na sa sina akanni to oh sile be ni baboda olansile to parishoki ati gbo pe ile olorin kin se pa gbo atun mo ni papa ipele olorin na ti bi yin iha ti baba de tun ko sise yi gba ti e fe bere o je pe nkan to tun we pe se nkan toju mi ti ri lomode na to fe wa fi ni fi oju wi na ni gba ti ma be mi o ni je ko omode yi korin abi gori gamba ide die lo bi ke do gbo Dewale akoji se die lo bi ori wu oju lo dewale akoji ko die lo du ori wu ile aye bo se ma ri na yen ile se ma ri na niye ye gbogbo ti baba mi foju wi na alhamdulillah gazira pe o fi ara gbole so en to ba mo ninu awon to nko fuji en ti o ba de mo alhamdulillah emi njere e duro so fun mi pe ma jere e do ja le ni mo de njere e olohun fi gba kon doju ti mi ri so ka sa ma se dada oluwa seun to alaji adewale akanji barishoki awon ni a n bere okan ojokan oro lowo won lataro fun anfani eyin te wa nile mo wa fe bere kan alaji nitori pe e bere ise ere se eyin le dede gba ise ita fun rara yin abi alaji lo ni mo fe ko ma kanrin o o ya epo mo mi si ode yi ko hun na bere ere lati bi tabi pe je ko mo mi ma wa se jump nbi ko hun na le ma korin abi bawo le se bere si gba ise ita gangan awon eyan meji kan wa ti mi le gbagbe lai baba mi o ever baba mi kan ko o kan ko banijo fun mi ninu ile ta n se rere aga ninu ile nigba yen ko se pe won force mi bo o si mo pe kini yen ti wa nu eje mi okay nkan to n bi mi mo ni so o encourage mi lati se that is barista for you tọmọ ẹ bá ló ń bẹ ṣe kinní kan ìwé ló fẹ kà ní órẹdì láti ná gbogbo last cobo ẹ lé ẹ lórí ìkọ báyìí ló fẹ ṣe ní órẹdì láti ná last cobo ẹ lé ẹ lórí n tó bá ṣáàtì fẹ ṣe á support ó wá léèyàn kan ní ilé gbàgbé ẹ láéláé tí màá fi kú àwọn èèyàn kọkọ èèyàn méjì wọn pẹ nìyẹn ní tasma adéolókun ó máa ń fi irinṣẹ rain kasma adiolokun wọn máa ń fi irinṣẹ rent ni mo ṣe so tí wọn bá àwọn máa ń gba wájú ilé wa kọjá later wọn get to know wọn wá nǹkan wọn á sọ fọlájí pé ẹsà ẹ jẹ kí bọyìí náà máa lọ kí ọmọ yìí máa lọ ṣeré ìta èmi máa máa kó irinṣẹ lẹ alájí ni ọmọ kékeré yìí nígbà yìí pé báwọn náà ṣe bẹrẹ náà ni ẹsà ẹ á máa máa tẹlé even na kọ bí bàbá mi àjọ máa ń lọ ṣó ni ìyẹn bọ̀dá mi razak túnde balógun you know so ọlọ́run ṣáà a ṣáà bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn bọ̀ tí mi bá ti dé láti ṣe ọ̀làjì òní sùn o táwọn ò bá ti ní ṣó wọn ò ní sùn so láti bẹ̀ wọ́n máa gbé ṣó ìwọ́n ni ìwọ́n náà lọ ṣe lé wọ́n lè gba ṣó bíi mẹ́rin pàtó yá ìwọ́n náà lọ ṣe méjì mo kàn fẹ́ mọ ability tó o ní you know aṣáàdúpẹ́ fọlọ́run aṣáàṣe òun náà la ṣe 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 dábìdì ọmọ amẹ́ríkà yìí so kì í ṣe pé aláwúrú àtẹ̀pà barishoki kì í ṣe pé alhaji máa ń tẹ̀lé yín lọ sí ibiṣẹ́ orin gbà yẹn àbí. àwọn ọ̀tẹ̀ yìí tí máa ní wọ́n tẹ̀lé mi lọ kò ṣe pé wọ́n tẹ̀lé mi lọ sí òbò wọn ò ní sùn kí n tó délé wọ́n máa wà lókè báyìí wọ́n máa máa dúró pé mo máa láti wọlé bàwọn ṣó mi wà tán máa ń ní
to je pe mi nu ani ki nkorin awon wa joko ebi ma de play for like be 4 hours wa wa se wa pa mai wa play be 1 hour iru kabe si kan lo eh morufu ojo ola igba to joba emi ni mo korin lati ale moju mo lo play ni ofa fun mi ki lo ko baba was national union yi for mo kon se wedding lodun na olohun mo lo play fun ni ofa so ka si mo ma de mo lati pada seko ojo yen ni odun yen ni kabiyesi mo rufu ojo la joba ore daddy die emi mo korin file fi mo ko to play 1 hour so o iru nkan be yen o po won ka le ah egbon po so yi wo lo ma play ma ko joko so o sele dada be adupe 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 fun afani eyi ti ese darapo mo wa Adewale Akanji Barishoki omo baba wa Sikiru Ayinde barista awon ni o nba wa soro lowo bayi awon ni anfomi dororo oro pelu won ti ede n gbo won kete kete oni be merin e gbo won erin ni be mo sa e ji yo lobe ti o ba mu agbaje lo la to mo Barishoki so gbo won e ni to o dupe pupo lowo yin e ma ba mi ti e jo tori Olorun e ma ba mi si e ko le kari ile ko le kari oko ati fun afani gbogbo awon ti o n gbo wa Barishoki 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 bawo ni gbogbo akon n gbo Barishoki ni abi be ko Alaji be ni baba bawo ni Barishoki se waye ki lo mu Barishoki waye ko si nkan to mu Barishoki wale iwaye ju there's one of my brother to je pa close gan Daddy Shoki o wa laje gule so emi ati e close gan nigba ti gbogbo wa wa le ewe the brother so apart that but awon eyan po man pe emi be pe show them the skill of music ibi ti by lo wa pe Barry show music pe o ma bo se man korin o lati show won ni kill of music pe you are born you from home of music you know ibi ti by show ki ti waye ni e two friends ni o si lo si wa saye o si wa saye o si wa saye yeah ah Oluwa seun Oluwa seun Barishoki Barishoki true friends loruko yen fi wa saye nitori mo kon wo pe Barishoki oruko Barishoki o sinu oruko baba wa gbaje lola bawo ni eyin ti wa bari bari ti wa nbe and shortly ni show them the kill of music so that's my own Shoki you know okay that's it. Shoki okay Barishoki nigba temi na wa lewe gan emi gan ba won jo oruko nigba ti mo ri poruko yin dun barista emi na ni bi mo awon to ba wo eto yi to ba mo igba yen wa ni yes wa ni emi na je Barry Rose so okay ni je Barry Rose ri ke to wa je bi Masha right be ni mo ti je Barry Rose ri so ki lo wa je wa yo ruko pada wa a ma je ka pin to si meji to ba de je ko bi oruko se yi pada ilu oyinbo na ti yi oruko na ti yi nickname yen pada awon ti okay nigba ta de lu London awon ta to jo n popo na ba ni ogbeni di masha lele yo masha lele yo eleyi tun le nle so okay baba se itun yen ye yin ba yen all well and good baba to Barishoki mo fe ke forin da wa lara ya lati enu yin e ba mi ki awon eyan duro de yin lori eto repete Maleka Queen Maleka Queen awon na wa bi Ade Saminu Adepoju awon na wa lori eto pelu wa loni bakan na
on duro ti wa gbagbagba on ni awon fe gbo gbogbo eyin te ife mi lokunrin lobin omode pe lagba mo ni elo ke bi mo ko ba fere sinu seyin ke fi rorun lele aye yin ase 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 ko se ko se emi akoji bayi soki adewale mo tun ti dode o ma gbaje lola mi tori tojumo ba ti mo oye ala ojumo to mo mi afire afire aburu kekere ko koni ko mi lai lai de lawon olufe mi Hey, bari shoki bari shoki to kabezo eyin ti e ngbo wa e se pupo nitori ohun bari shoki le ngbo ni asale yi ohun bari shoki le ngbo mo ki pupo pe e se e ko adroti ejo e ma ba mi si e be ba se ndarapo mo wa fun anfani awon ti notification ti de odo won ki won le gbo e je ka gbo je lati odo wa nbi nipa ise owo ailaje ma ilo ohun ibere sipo ta ma bere sugbon mo fe kon gbo ninu ise owo yin yi te ti se ni e ma binu okay baba no wala Alaji. Hello. Baba. Se n gbo mi bayi. Mo n gbo yin o. E ma binu ipa agba koko yin leni. E se nitori inu mi te dun. Nigba ti mo pe yin te de wo pe ah. Di ma sha o pe ni ni Sola. Pe ma da yin lohun aso ye yin na ni faya lase Olorun. Ami Olorun baba ti yin o ise ti baba fi le yin lowo na koni dibanu je lase Olorun ko de ni dibaje mo yin lowo ami Olorun to bari shoki o wa to aworin melo te ti se mo ti se bi mewa nsin o abi mewa bi mejo sa mewa tabi mejo si mewa Ah. Ije le ba wa ranti akoko orin yin. Eyi te kokoko. Ki le wi? Akoko orin te kokoko. Orin re. New edition in post album mi. Mo mi record te kokoko se. O ni mo nso. New edition loruko e. E se. Se le ba mi menu ba die nu e kekan gbohun orin yen soke. Adewale de o Olorun orin edakun egba amaraye bo se wu mi o ma gbe temi gba o everybody listen to me people aja ki faja lori everybody listen to me kiko abo ki ma ipago everybody only force abo mi new edition Inu e na ni baba mi ba mi gbigbi ninu e sozo igbara la buraka gba to de igbara la buraka gba to de bo mo mi se bo ngbo mi o awo ko lo ga ile ede
Ibetike ni shawe ye tokloko o shambo yo. That's new edition. In 1996. 1996. That's my first album. Eshe. Simoni Adetunji Aye Labowo awon na kin ma ro pe e mo eni to je be e mo eni to je be se e ma binu eni to npe yen e je ka ba alaji soro to ba tasiko te ma pe wole a je ke mo e ma binu hello alaji mi ti lo meka o di ma sha se ma ron mi lo meka ni mi ti lo meka o mr ni mi o arole fuji ni mi o to ba se pe olohun ti fi ase si be yen e ko se ami hello barishoki baba mo ni ba se so be olohun ti fa se si ba se pe yen olohun ti fi ase si me america ti de a de e de be ni omo ti wa yawo ti wa bi be ko a dupe polo ile ti kun alhamdulillah ile o ti kun ti mo mi ba wa nbe ka won na ma gbo ile o ti kun bo se je niyan to o se je pe eyin mel eyin nikan ni baba wa ti leyin nu ise yi eyin mel lo le nkorin ninu omo ti baba bi nisin atin lo bi marun atin lo bi marun yeah atin lo bi marun a dupe lowo olohun so but awon yoku keep up don ko ko seni to bu ani mo gbo e ma so lo ani bari ma de okay omi eko eko ni be ni te ba ti ra ka bi mondi no te ra kon ni bari soki omi eko eko ni bari je wa nbe bari je wa nbe sugbon la wa nbe omo saida fatima o na nko ni bari je so we are like five right now but eni tọlọrun bẹ lọlọrun mi o adeto wale emi mojogun fuji o ko se jiyan si that's just it mi o le ba yin jiyan pupọ nitori oni hip hop wa nbe oni orin asalatu wa nbe bẹẹni ẹyin nìkan ni ẹ ń kọ fuji bẹẹni torí bàbá náà ti fi wọn ti fi ohun sílẹ kan tó lọ kan tó lọ bẹẹni wọn ni kí ni. mo ṣe wẹrẹ mo ṣe fuji mo fi lọmọ lọwọ o àwa dúpẹ balawura pọ fi ilé wa lọwọ dúdú omi lé nísàlẹ ìlú òrìṣà tóbi ìlú kú sọyìn ló ń jẹ. Olójú bàbá ẹni tó lè tu o, Adéwálé Bari Ṣókì, Ọlábànjọ́ Mr. Ṣókì, Arolé Fuji fúnra ẹ̀ òkúta ń ta ọmọlémọlé tí wọ́n kọ sílẹ̀ nígbẹ̀yìn gbẹ̀yìn tó wá padà wádìí Igunlé mọ́ lọ́wọ́. Mo ṣe wẹ́rẹ́ wọn ṣe Fuji. Wọ́n fi lé mi lọ́wọ́ ni ó. Èmi dúpẹ́ Bàláwùrà níbi tí mo gbèdé. Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi kọrin kọ́ lọ́jọ́ òbí kan lórí ètò yìí lénìí. Ṣé ẹ máa ṣe fún mi àárẹ̀? Barishoki. Ẹ máa sọ owó ni o. Dádì ò burú báyìí. Kí lẹ wí? Mo ní dádì ò burú báyìí. Mi burú. Mi burú. Ẹ sanwó. A ṣiṣẹ́ fún yín. Mo ní àǹfààní àti bádádì pàdé ní wọ́n tó wọn tí kì í ṣe orí stage pé bóyá lọ wòran wọn. Mo dẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni.
mo ni anfani lati ba won pade ni igba le aimoye igba ni agege nitori omo agege ni mi oye yin so mo de ni anfani lati ba won pade okay laimoye igba koda ko di bata ba ni ta ba so pe kini kan to bere owo e ti understand me ta ba ti joko ton ba ti wo wa bayi o le je pe awa gan la ma ko daunrin won le won ni ah e joko e ma ba mi ko ni e ma ba mi ko ni e ba mi ko ni problem ma mo kan sere mi yo se mi di e mi lo ko mi lo ko so ni nitori omo ajana ku kin yara omo te ya ba bi eya ni ojo abi be ko e ta ko Atakoro no ado to ba lori pipe hari daju pipe meyan jawe ko le medogbo hari daju pon ja to mo emo sipawi lo nga atakoro atakoro no ado te so pe de se wu le bo mo nu ero kon di ade mi wa le ba ri da omo ibe nkan se kiru omo ajana ku ki ara omo de amari ani o ma jo baba mi lo ma ma ji se fun mi ni akonjeri aloyin lohun omo ba lo mo ekun idi ti mo fi ni e ma akorin kan ba mi ki eyan kan lori eto yi so ye ohun ni pe ikan na awon promoter wa ni island yi o nse ojo bi loni okay e de ma ba mi Risikat a Risk Global Entertainment mi gboruko te pe o Risikat 2 Atoke Gold a Risk Global Entertainment. Bibi katu wala jo bi o emi a se ku po dun laye ami o oni tete ku emi agun e pete gogo gba tin ba wa silent ma fi le nsele ari mi sika happy birthday to you o di masha lo ni ki e o bi mi o ti e ri o emi a se ku po dun laye igba odun odun ko ni ami ewe ma lo so bi risika wa owo pa wu wa fe igijo bi ninu ola nla pe lala fi ara ni o awon omo le wa ninu nkan fi le e lori Risika majo mayo ama mafura ko so e lae o oda loko bo ba se hu sha ma wen e am very to you my sister emi ya se pupo du lanjo thank you Barishoki e se pupo gbogbo le ni onkin baba wa na kin on te ateroshe bayi Alaji Ademola Otolowo on te atan ni pe Baba wonde wala Baba ko ibari sokyo Demola Otolowo omo bani wo olodo oba Baba mi akondi wali kabez baba baba na gbo yin baba na gbo yin to Adewale Akanji Barishoki ohun ni e tin gbo won lataro omo ajanoku bi kin yara omo te ya ba bi eya ni o ma jo eya lo ma jo be ni to adupe pupo lowo yin ni tile toko Adewale Akanji Barishoki Adewale Akanji Barishoki gbo eyan lo kin lo lu yin logo enu nitori pe o de dun wa pe arin mu wa si camera leni arin o dun mi pupo nitori opo lo ti fe ri yin opo lo ti fe ri yin pe ase Adewale Akanji o korin mo ni
ni bo la de wale akon jin gbe ni bo lo wa mo fe se e se nko ni America ni abi e kon wa we pe ngba to lo ti mu yi da America o to alhamdulillah mo ti de bi ile obe je ke mi na ya joko ki ma ba won pa wo nbe se wo le se la America bayi ko sin taye o le wi ko sin taye o le so emi ko ne jo ko same mi o ta gugu mi o ku te pa mi o de te ga o ta pre ni de bi o ta go ise fuji to gbe mi lowo ni mo n se la America gugu en to ba gba America ke be re lowo won Ojojumo se ko se kun kin si un le bi o ba se covid 19 to nbe ni mo ro ni o ja si se a o loko a o lodo ori ni se wa e se ma bi wa lode ke se ma nowo e se ekun ohun ni e ti gbo e fanfani eyi te so ipe barishoki ko korin mo o ti wa l'America so ko se bayi mo on ni se orin ni awon se ni ilu America o awon oni se meji awon se awon oni se meji ta won se ni America nitori mi o ni gba yin lakoko pupo barishoki e ma binu mi o ni gba yin leyin akoko pupo sugbon lenu iseju marun to ku ti ma fi bere lowo yin nigba te ti bere ise orin yi njo wo ninu yin duju wi pe alhamdulillah mo dupe lowo olohun ti e ri pe inu yin ni yi to olohun si ma se ju be lo o sugbon te kan le toka si pe mo dupe ni ojo bayi mo mo ipo ti po to olohun ti se sugbon e fun wa leyo kan nu e fun afani awon to tun si fe korin leyin yin kini won kini yi o break mi gbo nkan te so late ni o break mi gbo nkan te so okay e lo se tin gbo mi bayi mo n gbo yin bayi sir mo ni lati gba te tin korin yi nijo wo le le wo pe oluwa ma se o inu mi ma tun dun pe mo n fi se orin yi se ise ola ona mi amo ipo ti po ore tolohun ti se fun yin o ti po sugbon e ba menu ba yo kan ninu e fafa ni awon omo to fe gbe gba orin papa hello hello mi gbo yin kini en break o boya je ki ko ti e kin tun yin pe pada ka se be yen hello baba hello barishoki yeah o ti beta bayi okay mo ni ibere ti mo bere mo ni nijo wo le wo lati gba te ti bere se orin yi lati 1993 si 94 te ti bere ijo wo le joko bayi te se alhamdulillah mo tin korin before 93 o eni suru mo tin korin before 93 o igba ti mo bere si da korin fun ra mi niyan o ohun na ni mo so se se mo pe ton ba ni ki kolori ma wo igba to tin da korin fun ra re ko to di pe won wa gbe sita yi pe e ba mi wo ẹ mọ̀ pé ọ̀nà á ti jìn bẹ́ẹ̀ni ṣùgbọ́n eléyìí la fẹ́ kọ́kọ́ kà yí pé ẹ jẹ́ ká kà á báyìí pé láti 1993 yẹn sí 94 tó jẹ́ pé ẹ̀yin náà ti fi ń fi owó ẹ ti ń fi owó ẹ̀ sí àpò ara yín ẹ dẹ̀ ti ń mú nínú owó ẹ̀ fi jẹun ẹ ti ń mú nínú owó ẹ̀ fi ṣe nǹkan kan ẹ má bínú àwọn èèyàn ń tẹ àtẹ̀ránṣẹ́ sórí kini ẹ jẹ ka ki wọn Fọláṣadé Oyèwọ̀ òun kìyín ó ní ẹ ride on
oni ka ma ke ma lo lo se te ranse yen o pe ngba ti mo ni mo fun ni iseju marun ka ma lo han oni rara o oni ka ride down oun na won se te yen ranse pe awon gbadun yin o ke ma lo eh Bukola Balogun JP ni ilu Island awon na on kan sara sin on kan sara sin won se Ajia Tijani awon na ki yin pe eku eto sa e se pupo o Babatunde Olatunde oni ihawo ni mama bari omo ba okay ihawo ni mama bari soki ko si bo se n bo se pada si odo babe se ri be se bere yen ye yin be yen iyi to je ki mo gboyin ehn won tin ba wa bo lati le won de gbo nkan te so be se dodo baba oni hawo ni mama yin ko si be se pada si odo baba yin iwa o ni baba atomo iye omo to ba di stage kan eyin to mo eyan ba wa bi ko eyan a sa lo omo iwa wo no be ko si ra won iya mi ati baba mi ni mo fe ara won won le joba gbe po o that's just it and could they say ya mi nikan so mo je ri niyan e je ki sise kan ntoro da be ni pa awon eyan fe ba yin soro lori eto yi e je ki gbe call yi ki ma ja hello hello wa ka so e ka le ori eto le wa o chefe ki hello chefe ki bari soki ni okay sir e ka le sa o hello bari soki se ko e fe ki bari soki ni o ah o da be ni pa won o gbo ko ti yen ti ja ti won die hello baba okay e bere bere yin a jise fun won ton ba connect pada baba hello e ka le o gbo yin a pe yin pada e je ki kan reconnect hello bari soki awon na to ti ja ipe yen ja ipe o da a se bayi je ka se bayi lona meji hello baba hello o da be ni pe ipe yin ipe won yen o ja ipe tin on fe pe on fe kin ni sugbon ma pe won pada ma wa nkan ti ma fi pe won pada so ko ma ma ja pon pelu ra won be yen ko to to gba yen fafa na won ti o wa nile e je ki alaji se e ma mu burukutu die bari soki kile wi mo ni so ma mu burukutu die so ma mu burukutu kilo je burukutu kilo je burukutu o da to ba mo nkan to nje burukutu mo e mo ni so ma mu emu die o ma nlo bia die wo o ma bi ni gbo wa ti ba pa pelu awon ore mi no ma te ni pe ka se faaji ka pa lu kude ma lo ni e oda oya e ma ba mi lo stout kan tabi big stout kan ka won eyan fi gbo orin yin die kan le mo pe ba se se ni big stout mi e de be fun se be every transfer big stout wa ti bi bayi ni a se be iyi ti mo ni kan nikan mu wa nisin yen ko okay island le wa odo yin not produce egbo awon eyan na n ba yin so nbi Bukola Balogun Bukola Balogun ni ki so fun yi pe emu funfun ni ke lo oni ke ma lo stout emu funfun lo le emu funfun ti ma lo memu funfun ti ma lo memu funfun ti je pe du mi lo jona nko ko le jona o ti ye e je ka lo be ko le jona awon to lo si awon JP na awon to ni ke lo emu funfun yen se ti ri pe baba na ni emu obesin je bẹ́ẹ̀ ni jóná ò lè bẹ̀sùn jẹ́ ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú iṣẹ́ ọwọ́ bari ẹ mú ò bẹ̀sùn jẹ́ ó máa kàn èèyàn ó kàn máa wọ́ọ̀sì gbogbo bóyá èèyàn níbà ní gbogbo ẹ̀yẹ ló máa fi kúrò lára èèyàn kò lè wọ́ọ̀sì kankan ó máa jẹ́ kéèyàn tọ́ bàdà ni
to bari choki bari choki eh Bukola Balogun Bukola Abukia Balogun JP oni awon ti bari re awon ta won je ti bari re Bukia baby mi sweetie omo Ibadan ile Oluyole bi kon jojo lo ah omo de dalomo evite gosi buki dalomo mo balogun a o godo fowo omo balogun eni na omo balogun idagiri awolu buki ese gigiri agode eni ba fo le agbon akoji amo pa agbon atawon agbon tani asa buki baby ko suiti orekele wa lomo ye ah de biu oni jo ti lo ah ni suru mo iseju marun mo no fe lo tele awon eyan o fe ko lo awon eyan o fe ko lo enikan oni jo ijo repete ajia abiodun tunde anima saun bari shoki baba so fe gbowo ko to lo leni te ma fun mi ma gba emi ah awon to ma fun e lo ti wa lori eto yi ijo repete ba ni fun mi lo ngba dollar oko ko poju bo le je euro ni bo je pan ni ko poju ngba dollar omo Ibadan ni mi suru eran mo nta owo te eh wo ni suru awon to ma fun e ni dollar lo ti gbori wole o fe ko lo Abiodun anima sha to ba ngbo ijaya ijaya to nfi owo dollar jayan laya obirin ni o to ma nfi owo to ba ri dollar teru ba be to ma ri dollar teru ma be teru aba mi olohun emi ri olohun se aji ijaya dollar ohun lo o fi jose o ni very good o gbodo lo Abiodun Biodun baby mi o ohun pala bukiya ni o Biodun mi ijaya ohun pẹlu Bukola Balogun pẹlẹ Abiodun Biodun mi ijaya o oni wowo ti le aye o sami Biodun mi ijaya o dakun ba mi sami sogbo To on fi atẹranṣẹ ranṣẹ o Bukola Balogun ni ka mu e wa si Dublin ko wa korin fun awon o oni ka mu wa si e je ki COVID-19 lole be ni oni ijaya gbogbo Dublin on awon fe ri e ni Dublin on awon fe ri e ma bin amowo Adewale Amowo Fasasi o meni ton je be yen o mo Amowo Fasasi Wali Koko Wali Koko e ba mi ka on Wali Koko Mawuri eyo mi akonji wale brother mi akonji wale o tojo meta Shalavi arani Razaki minko origade baba dami Se mumi winta unko Shalavi Wali koko Shalavi arani ome bediko nisei Brother da konji adi Aya galwasi magbe wawo Ami o wa yanga lwa ma de wa wa she. She wa wa la dupo yi. Oni dada ni. Awon na she de la ti. Awon she de la ta gani se ani. On lo koni fun COVID-19. Ba wana she la ye wole si be. Ah. On a fe di. O lo gun na won. She wan si kokoro. Ah, mo bo jese. Ana won lo gun. Gbọ́ ìbéèrè tán tẹ̀ ránṣẹ́ yìí. Bari Shoki. Gbọ́ ìbéèrè tán tẹ̀ ránṣẹ́ yìí. Wọ́n ní kí ni gbogbo ìgbìyànjú ẹ̀. Babatunde Ọlátúndé ló tẹ̀ ránṣẹ́ o.
oni kini gbogbo igbiyanju e lati ma je ki oruko baba wa Sikiru Ayinde Agbaje Lola ko di igbagbe ninu ile orin ati ni gbogbo agbaye ipere kini nkan tele ni yen so e ma bi nuno ijo oni kini gbogbo igbiyanju e lati pe ki oruko baba wa Sikiru Ayinde barista ko ma parun ati ise won ko ma ba di gbagbe kini gbiyanju e mo dupe fun eni mo really appreciate pele ni to be to so iru message to so ru nkan ton so yi barista o se olorin ti o le pare taye ma fi pare barista yato si gbogbo olorin to wa Nigeria gbogbo bi ti won ba ti n kewu to ma n play lojoojumo eniyan ma ma exist lojoojumo a ni lati tanra wa barista is the creator of Fuji music emi waye temi o bi mi looto ara ni mo ti jade emi a se impact temi ma lo baba mi ti se ti o ti lo barista is not kind of a musician to je pe ta yo fi pare o yato si gbogbo lori papapa e gbagbe pe boya tori mo jo me mo bi nso mo mo nkan ti mo nso mo lo university of one university in America here in Boston won fi orin barista won fi se exam awon omo egun ngba to wa laye igba to ku ton le mi se mo gbogbo kini so orin ba emi o se mi ni emi ko ni ma carry that legacy to that level barista have made it already to de ta yo fi pare in ta ba wa nse asekun ni o da bi oro fe mi ati seun pelu fe lani ta yo fi pare ko si nkan te fe so ni Nigeria leni nugo wa oku se beyin na wa laye olorin melo no celebrate lori internet to barista so temi ni baba mi ti se ti e o de ti so pe ta yo bi pare afi to ma daruko ala mi mo sala la wale wa sala so nta ni e so barista o barista exist ta yo fi pare te ba lo si radio in any way in the Nigeria e ri po ri barista don play you ko wa so lori kan ko si bo se le do je ni Nigeria ko possible afi ta ba jo tora wa je loku so eni to soro emi ko ni mo ni ni kankan lati se si bi legacy baba mi mo kẹni n tí wọn sọ yẹn pé kẹni kan gbìyànjú tèmi barista have made it for someone to make a record for 124 ibo lèmi ti fẹ bẹrẹ and this man be, is he put a project down which is a lot of people benefit from him you know so. Ọlọ́run ni go barista le pare ẹ má jẹ ká sọ nǹkan kan mi kì í sọ ọlọ́run mi kì í ṣe ẹ wà pípé nítorí mo jọ́mọ ẹ mi kì í sọ ọlọ́run mi kì í ṣe anything but táyé ò fi jáyé táyé ò tún ní jáyé mọ́ àna olórin tó fẹ́ẹ́ compete pẹ̀lú barista ní Nàìjíríà bóyá wọ́n máa bí láàárọ̀ ọ̀la I don't know. Ó dà Barishoki torí mo rí pé àwọn èèyàn fẹ́ gbìyànjú láti pè wọlé. Soye yin. Okay. Ma fi number mi pe yin. So wọn le fi ma le fi number tawọn ma pe si sori program. So ti ye yin. So ma fi number mi pe yin. Number program mo fi pe yin. So ma fi number mi pe yin. Okay. So ki a le ri anfani fun awọn to fe pe lati bi yin le re bere kan tabi meji. E ma binu. No problem with you. Oro baba oro.
Lati bole tin pe wa o. Hello, a ngbo yin o. Hello, e ku eto ko ni baje o. Ami Olorun. Hello, ta lo nsoro ejo e daruko yin ati bole ti pe. O san le se ri bi yan da lati Nigeria lati ki. E ba mi ki wa le ba ri soki dada o ko tojo meta o. Olorun a je ko rire mu bo wa awa na n bo wa laipe o. Aba ni ka kini e ku eto. E se gan. Barishoki. Iye. Lati Naija ni se ni bere kan o sa le sheriff. Awon lo pe wole oni awon kin lati ilu Nigeria. Ah o sa le O sale sheifu olowa ma shanu gugu wa. Thank you my brother, God bless you. Ami o ami ami. So on e se o sale sheriff iyanda e se pupo lati lo Nigeria e se thank you. Ami Olorun a ma pe eyin na e ma wa so tenu yin lori eto yi. Okay, all right. Eba aki gbogbo le o o dabo okay yeah Barishoki abao fafa ni eyin te wa nile te ba fe ki Barishoki opo eyin te tin pe tele ti mi o gba goyin e ma binu e le pe pada bayi ati ri ogbon dasi tori o pe meji o pe gba so ati ri ogbon dasi bayi lati pe ke le ba Barishoki Bada. Awon to ti Barishoki Ade White. Mo anu. Ade White Island. Oni ohun fe kan ke wa si Dublin. Ade White lo so be o. Ade White. E so fun pe mo ni ko se enu egba so at. Ah ah. Ke ba so be fun pe mo ni enu egba so at. So che opo no buno oda Ade White oni ki so fun yin pe ede yen ti ye yin pe temba timba ti so be ipo ti yin oni nice one on ti mo be ajo lo ti school ni we grow together we went the same school A to Z we grow together to e se pupo to te fun anfani eyin te wa nile te ngbo wa Barishoki Adewale Akanji ohun leni ti e tin ri ti o ba wa soro lati ekan yen be mo ki ajia ajokeye kini lati lu America awon na ba wa da seto loni on kin ajokeye kini lati lu America on kin oni good evening sir. That's my big sister. Abuki Abalogun
omo Ibadan awon na nkin o nkin nkin o na won nkin nkin lati lu Dublin Kasali Kola Fatai o ni akanji awon na kon kon sara sin on pe yin ni mesun mewa on pe yin mesun mewa Bola Joy awon na nkin lati lu Island bin awon na tin kin Abukia Balogun on ni number to call mo ti fi sibe JP Yami mo ti fi sibe number te ma pe si mo ti fi sibe ka to wa te e le pe sori number yen number te ma pe si ton ma da yin lohun ni isin ohun ni +353 899 862165 ohun ni eto loni te ma pe ti Barishoki ma da yin lohun ejo bo se je niyan to Babatunde Olatunde o tun fi ateranse ranse bakan na o olohun o ti lo ohun o de ti yokun kuro lorun yin pe e ma dahun awon ibere to n ba bi oni se ko si nkan te fi fi awon sile ni ilu Nigeria te fi wa lo fi America sele o je ibere ti Babatunde Olatunde fi ranse kini break on break o baba mi gbo gogo message ada on break. Hello. Yeah, mo pelu yin. Eh. Babatunde Olatunde o ni kini die ti e fi fi ilu Nigeria sile te joko sa America. Oh, koko si di koko nbe ibi to lo nba ti dari yan si na leyan ma nwa. Nitori on gbadun yin nilu Nigeria na won so fun wa yen pe awon ta won gbadun ni awon ori yin ko si gba to pe mi ni Nigeria ti mi le lo be ba pe mi ni de Island lo la nsin mo ti de be e mo pe eyan ma ke o ibi ti mo gbe o da bi adis barista kon ni bi ba gbe owo o Ni ba gbe owo ma lo si boni ni bi to fe mi fe ru kata mi and it's not that issue right but eyan ma wo pe okay o to ba dola tagbole ida ibolo fe end up si eyan ma ni lekeji ni not tori emi tori ola ni and awa kola ni ra wa olohun lo ni wa ibi to ba ti dari wa si ibe na la ma lo Oluwa seun. Ibi to lo n to. O emi ko ni mo so pe dodo mo n bo la America. Olorun lo so pe o ya gbona bayi. O se baba mi lo so fun pe o ya ni so lona bi. No. Olorun lo so pe o ya. So o de wa se o wa tun fi ro mi lorun. Mi ni soro kokan. Ti ma ni mo ni soro mo n tan ba mi je ni. Ah. Ojojumọ mo fi n dupe fọlọrun. Abukia ejo e pe wa sori ejo e pe wa sori WhatsApp number. E pe wa sori WhatsApp. Hello Abukia, e pe wa sori WhatsApp number, e ma binu. WhatsApp ni ke pe si lori number yen. WhatsApp number ni ke e pe wa sori WhatsApp number yen ni ke pe si, e ma binu. Mo ri ti e pe jade lori ila ta n lo yi. It's crazy. Ah, you have to pay what you eat. Si, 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 si. Ah. Hey. Ah. Barishoki, Mumbo. Hello, Barishoki. Mo, I'm be better than you, Baba. Ma, binu jo. On fait best or all. On de n'pe sori line yen. Ori line ton pe si yen la fin se show yi e fun la bi e tun wa e soro te fe on fe bere oro lori eto yi ni on fe bere oro lori eto e wa oro e ma pe o ma se ma fun gbogbo eyan ni number e ma tin pe won pada fun rara mi bi hello be ba fun yan ni number mi o wa okay aha e ku ito oluwa n se to e o ẹ bá wa dárúkọ yín o. Orúkọ tèmi ni Bukola Ọmọbalógun.
Bari Soki so ngbo. Mi ngbo Austin, mi ngbo nkan tan so. Oruko won ni Bukola Balogun. Omo Ibadan nile Oluyole. Oni ke ba won ko. Bukola Balogun loruko won. E ba gbohun soke die si ma. E ma binu to ki si mo wa ni. Se oni any relationship lawon other musician awon Fuji musician especially Abaso Pesere Pasuma awon other Fuji musician se mo fe bere pe se oni any relationship pelu won okay ma soro ade ko ti mo fe bere sha ni anyway e se pupo ma e se e se gan Oluwa duro ti yin. Bari Soki. Iye yeah, baba. Se gbo ibere ton bere yen. Mi gbo gbogun nkan ton so. Okay, e je kin salaye fun yin. On ni kini ibasepo okay. Relationship to wa laarin eyin pelu awon oni Fuji to ku. Papa lori Agba Kin Boba Gunwa, Abasa Konde Obesere, Pasuma ni o. Sula la o maleka ni o ati bebe lo ati gbogbo awon ni Fuji toku on ni kini ibasepo yin pelu won kini kini nkan ta ese ko wa laarin wa oni loan je otu bi pe ibasepo to domoro lo wa laarin ni je ko otu o oni luwo oni je otu bo soro Fuji se nigba ti baba mi pagoda se o se be mi la role Fuji oni lu oni je otu kosi koko to wa laarin gugu waju pe a fe ara wa side osupa ni o Pasuma ni o Malaika ni o Alhaji Rashidi ni o Sina kan ni o awon baba wa laarin K1 the ultimate the Maigun is all you know. So, kosi ija koko Chief Dewale Ayuba, you know, kosi any big joke, se eyan ma da ayo se ikan leyan eyan le danu sa, so possible. Ko possible. E je ka tun gba pe. We tell everybody what we talk to time to time. So, I don't, there's nothing, you know. Hello. E de ke ipe kan tun wa lori ago. Hello, ta lo npe ni bo le tin pe wa o. E kale o baba tun de omo oba oko ade loruko mi o lati Abeokuta ni ilu Nigeria Ogun State. Baba tun de omo oba oko ade. E ka bo sori eto yi. O ki atokun ati alejo wa Bari Soki. Ibere ti emi fe be lowo won ni pe se biological son nu baba wa Alhaji Dr. Sikiru Ayinde Barrister Balogun so ngogbon ni won ni abi boyo mo family abi kankan ko mo fe bere se baba e ogogo lo bi won because mo won so iso la egbon ni pe boyo mo egbon wa bo wa buro won ni won je so yen ni mo ni bi ki bere lowo won Bari Soki. Hello Bari Soki. Yeah baba. Se gbo bere ton bere yen. Mo wa pelu yin. Se gbo bere ton bere yen. Mi gbo kini yen fe le so fun. Okay, eni suru. Igbo. Mi ma je ke gbo. Nitori ki ise nu mi le ti ma ma gbo gugu e. Eni suru engineer ni mi. E gbo gugu e kitikiti mo ba se nbi. No, e so fun mi. Eyin eni suru se. Mo ba se nbere, e ma ma da won lohun. E ti gbo mi. Okay, no problem. All right. Okay. E sa fun mi ni seju kan wa won ti kuro won a le dahun. Hello. Hello. Hello kola. No eyin ko kola ni mo te n ba soro. Hello. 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 Hello omo ba. Ehe. Hello. Hello. Se mi le ba soro abe ni yen. Eni yen ni mo n ba soro. Mo fe ke ni yen fenu ara e bere nkan to n bere ni. Hello omo ba okun ade. Okay.
Hello. Mon boy, sir. Hello. Ebere, yen le kan se kan le gbo. Ibere si mo be lo won ni pe se ba loju ku fonu baba wa Dr. Sikiwai ni ba rista ni won ni abo ma buru abo ma egbon ni won je si won bi kan la gbo ni pe ko se baba Sikiwai ni ba rista ogun ni won bi won kan ti mo n bere ni yen. Adewale se e ba wa dahun bere. Anyway, it's not issued about Timolasi ma mi fe daru iru question bayi mo. But e gbọdọ da mo le to going to 50. Mm. Se n gbọ mi. Ten I'm going to 50. I'm about 50 now. Okay. Right? To ba ti e o ma nde stage te ma nde. Se n gbọ mi. Bẹni. O gbọ. To ma nde state te ma nde ka mo ba nbere awon nkan mi lowo oyan to ba eyi fura yin te n ba mi soro te je presenter te ba ri mi pelu barista bawo le se ri mi si iyan ni ka wa fi talkless of pe bo fun wa jo je pe mo tun wa nko ri Bẹ́ẹ̀ gbóhun erin. So, àwọn ọ̀rọ̀ yìí èmi ò fi kí ń bẹ́ ánsà ẹ̀ mọ́. Wọ́n sọ bẹ́ẹ̀ fún Fẹlá ní kó lápò, wọ́n sọ fún màbá òbí, wọ́n sọ fún bàbá tó bí mi náà. So, èmi ò ní choice nínú yẹn. Ẹni tí ò bá ti bè, tí ò bá ti mọ̀ pé ó ké o bàrísà ló bí ọmọ yìí o, àbó nǹkan ló bí with my age, kó lọ sí ní grave bàrísà kó lọ béèrè lọ́wọ́ yìí. Ó dá, Barishoki. Barishoki. Hello Barishoki. Mo wa pelu yin, mo wa mi. Mhm. Mo ro pon ti bere ibere ni lowo baba wa Sikiru Ayinde barista ri. To ni ton de dawun gbogbo ara ilu lohun pe e wo oju foto aworin wa. Mo koko jo mo da mi. Ju ola ni ya mi. Àbí lẹ́kọ̀ọ́ kò jọ èmi lójú kò jọ mí lójú. So àwọn èèyàn bọ́lọ̀ ṣe dáhùn èèyàn wa èèyàn wà láyé ó fẹnu ara ẹ̀ sọ pé ọmọ mi rèé èmi mo bí èmi mo ṣe kíní kan why tó jẹ́ pé you continue asking what is not making any sense. Nǹkan tí ò bá yé èèyàn náà máa ń bèèrè ẹ jẹ́ kó yé wọn náà ni wọ́n lè pèrè ní gbagba. Ó sì kọ́kọ́ tó yé èèyàn láti bèèrè. Ó ṣeéṣe kẹ́ni tó bèèrè yẹn kó jẹ́ pé ibi ojú tóun fi gbọ́ etí tóun dẹ̀ fi gbọ́ kò tí ì yé òun dájú ṣáká kò dẹ̀ tí ì náǹfààní. Etí ọ̀tọ̀ ni kò. Àti báyìí náà pàdé rí. Kó wá lọ wo fọ́tò barista kó dẹ̀ lọ gbé fọ́tò tèmi kó lọ wá fọ́tò tèmi mọ̀ kó wá lọ wo. Barishoki. I can't continue be asking this kind of question. Barishoki. I always tell people don't ask me what is now. Barishoki. Going to 50 years of age. Barishoki sọmọ ẹgbẹ́ ni pẹ̀lú ẹ náà jọra báyìí. Àbí yá mi ò mẹ tó bí mi fún ni. Hello Barishoki. Hello. Mo wà ń bí. Sọmọ ẹgbẹ́ mi pẹ̀lú ẹ náà jọra. Wọ́n lè ní ojọ́ mi. Àbá àjọra ni. Èyí sọ́ra. Ṣáláàjì náà sọ́ra ni. Ìyàtọ̀ wà bẹ́ẹ̀, àwa náà dé títí lè wà. So èmi ò jọ alájì ló ń sọ yẹn. Tó oníbèrè. Irọ́ aládẹ̀títì. Oníbèrè wọ́n ti dáhùn béèrè wọ́n náà wọ́n jọ bàbá àwọn pé bàbá àwọn dẹ̀ ti kàn fún àmọ́ ẹ̀ fún gbogbo ayé kán tó kú pé ọmọ Sikiru Ayinde agbájẹ lọlá ni àwọn ń ṣe. Tó mo rò pọ́n ti dáhùn béèrè níbẹ̀ yẹn. A ti gbọ́ bẹ̀rẹ̀ dáhùn ẹni polite way ó ti yé yín torí fact la jẹ́ sí wọn. Tàbá báyọ̀ sọ̀rọ̀ the answer ni pé kí lọ bára barista nu grave ṣé mo grave ti barista wa that one is an insult. Kò sí wàhálà pé káàkó ṣe mọ̀ ọ̀rọ̀ sọ sí ayé ọ̀tọ̀ ni entertainment line làwa náà wà there is a way and manners láti answer ìbéèrè tí ọba béèrè lọ́wọ́ èèyàn. Ó béèrè tí ìwọ tí mo gbọ́ ní gbọ́ rí báyìí. The way you no problem. Má bínú tó bá jẹ́ pé bó ṣe dáhùn ẹ̀ yẹn ṣé mo ó bá bínú ẹ̀ má bínú. Nígbà míì àwọn ọ̀bẹ̀rẹ̀ míì inú mi dùn pé ẹ̀ entertainment lẹ́wà àwọn ọ̀bẹ̀rẹ̀ míì a máa tún rúyàn lójú pé
se lati jo ise ro awon obere yo ti to jawo na aye mi ni ta se o ye kan tun se ma bi mi lori ere nkan bayin mo ro pe ohun na awon na fi face be yen se o ti yin sugbon mo ro pe ohun la wa na se so pe ni gbagba won si ma salaye ni titi awon elomi o gbo fashion awon elomi gan won si ngbo wi pe barista lomo kan to nkorin on de ti on ti ri on ti gbo won eri mo ro pe idi ni emi o ṣùgbọ́n a ní láti yanjú ọ̀rọ̀ yẹn ẹ ṣe púpọ̀ ẹ ká lè fún àwọn ẹlòmíì láǹfààní láti pè wọlé ẹ ṣe púpọ̀ ó dàbọ̀ yà tó Barishoki àwọn èèyàn ń kan sára sí lórí ètò ọ̀nkìn lọ́pọ̀lọpọ̀ Barishoki wọn ni ká máa kíyín Adé White Island ó ní kí n máa kíyín bákan náà Akeushola Babatunde oniki ma kin awon na kin awon na kin ijaya dollar abiodun awon na kin aya ni ma saun awon na kin Babatunde omo ba okun ade oni well done sir on kin ni meso mewa King Wise awon na kin Only good evening, Barishoki. Long time. I want to tell you, don't fare in the Nigeria. I want to tell you, I want question a very one. What's she going to do? And if I want to feel better, can I share me a fair for you for? Only can it don't feel my way in the Ashe Malu Barusati. And don't feel better, yeah. Adegboyega Odeyemi loruko ti won oni asemalu why ton fi ma npe ni Barishoki asemalu ni ba tumo wa nkekere baba mi o je ke eyan kokon fowo kan mi si ori ba nfo mi pe alaki oni ti o ba ni show ko ni lo Emi o mo bọlọrun se se laarin emi ati baba mi. So ase malu yen yen ko se eyan kokan to le fowo kan mi. En to soro yen eni to mo mi da to mo baba mi da da to close monu le wa leni to soro yen. Se eyan ko ba ti se mi alaji ti binu si lesekese. Oni ro oro ti eni to pe to la ti ti mo fi n sọ pe ki lo de pe awon oyan Nigerians a ma n fi ọwọ fa iná ori ti o yẹ sira wa lo ẹ ma wa ti eyan ba sọ nkan wa ife kin teke pe bayi ni ile ise ri ẹ wa ma ma twist orisirisi ẹ n to sọrọ n sin to pe mi ni asemalu wa laita lai o monu ile mi wọn o gbọdọ fi ọwọ kan mi. Bàbá mi mọ̀ pé tí n bá sọ nǹkan ó máa rí bẹ́ẹ̀. Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọmi ẹni Adégbòyega àbí kí lẹ pé Adégbòyega kí lẹ pé. Adégbòyega Ọdẹyẹmí. Adégbòyega Ọdẹyẹmí. Láti ìlú wo. Mi ò mọ̀ ìlú tó wà o àfi tó bá tún kọ ránṣẹ́ pẹ̀lú báyìí lòun ti pè. Àwọn tó sún ẹni yẹn sún mọ́ bàbá mi gan. Tòótọ́ Alhaji máa sọ pé àṣemálù ẹran ọba ni wọn ò gbọ́dọ̀ fọwọ́ kàn mí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀ tèmi náà kọ́ lára bàbá mi pé tí èèyàn bá ti ní ọmọ tó fẹ́ràn ẹ̀ tó fìfẹ́ hàn jù sí ó ń kó sí wàhálà ni. Bàdánù ìlà irú Adégbòyega tó sọ̀rọ̀ yìí sìn. Mo sọ pé bóyá dáàdì yẹn wọ́n sún mọ́ bàbá mi ni. Ọ̀dà ẹ ṣe púpọ̀. Tó bá mi sọ̀rọ̀ ẹ ní ọ̀ tí n bá ti sọ nǹkan kan nínú ilé yẹn àṣẹ mi ni bẹ́ẹ̀. Ok tó fáfàní àwọn tí ó ń gbọ́ wa nílé Barishoki òun ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látẹ̀kan. Ètò yìí ètò gbogbo wa ni entertainment program ni ètò yìí. Láti gbé àwọn òṣèré láti máa fi àwọn òṣèré hàn sí gbangba pàápàá ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń wá àwọn òṣèré wọ̀nyí tán mọbi tán ti fẹ́ rí wọn pàápàá ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ pè wọ́n sóde ọ̀pẹ̀lẹpọ̀ ló ń bèrè pé ibo ni lágbájá wà ṣé tàmẹ̀dò kọrin mọ́ ni tàmẹ̀dò sì ń kọrin ṣùgbọ́n èèyàn wọn ni àwọn ò tẹ̀ mọ́ báwọn ṣe lè rí ìdí nìyí ta fi ń fi
ọpọlọpọ àwọn òṣèré yìí hàn ní ojú àwòrán yìí lórí ètò yìí. Tó mo kí onílé mo kálejò King Angela Bravo ẹ káàbọ̀ sórí ètò yìí. Bukola Balogun Honey God bless you inú wọn dùn púpọ̀. Prince Kim the wise unexpected respond. Àwọn náà kí fún àǹfààní gbogbo àwọn èèyàn tó ń gbọ́ wa bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́ láti polówó ọjà yín àti pé kí dáta wa náà máa lọ dédé lórí ètò yìí, ẹ lè pe dìmáṣà àbá yín gbé sórí afẹ́fẹ́, a dẹ̀ ṣe ìpolówó ọjà yín náà ní owó pọ́kú. Ẹ jẹ́ ká lọ sí ilé ìpolówó ọjà àwọn tí wọ́n tún ràn wá lọ́wọ́ pé dìmáṣà ẹ má ìdáwọ́ dúró ní ìṣẹ́jú kan sí ìkejì. Barisoki ẹ bá mi lo big star tù díẹ̀ mú bọ̀, ṣé èyí tí mo fi ránṣẹ́ yẹn ò tí ì tán, ṣé ẹ̀ ń gbọ́ mi? ó sì wà bẹ̀. Ẹ jẹ́ ká lọ sílé ìpolówó ọjà àwọn tó tún ràn wá lọ́wọ́ tán sọ pé kó má ti tán sọ pé Barisoki ni ká gbé wá, a dẹ̀ ti gbé yín wá, ibẹ̀ náà láti máa kọ́ polówó ọjà wọn. So Big sis, anytime ti ba tin ri bayi, mo kan ma ko yin je bi noodles ni. Ta lo ma ba yin shower makeup sin yi? E ja mi si now. O se jare aburo mi too bad. Tabot Makeup and Cosmetology Academy ni o. Awon lo nfi ebun atopo lohun gi ewa mi jade bi rawo wuro. Awon people yen ni skilled. And they don't dey carry last though. Everything to ba lo fun e bayi. And go to trend lowo lowo ni. Wow. Won si tun ma se awon client won pele. Mo mi pe won ma ke won gege bi oba ni. Ti won ba wa makeup fun e tan. Iwo go wa ti fo sara ka won eyan go to bere si ni fo. To ba tun wa di gele wiwe nko. Mo gbe fun won. O siru fi ara ti won le fi gele da o. Like seriously. Awon gogo la fi ran. Sori. Tabot Makeup and Cosmetology Academy tan so nipa e. Makeup ni kokko ni won specialize ninu e. Won tun se skin care for men and women for all skin types. Gbogbo awon jigbijigbi ti o je ko jodu won yen. Iyan awon alejo ta oran se si ti won ko wa korisirisi le alarambara soju eyan. Bi pimples, ifo, skin tag ati bebe lo. Gbogbo won pata ni Tabot Makeup and Cosmetology Academy mi ma yanju danu ni papapa. Tuju awa fresh that's smooth. Skin egun to wa sunkun ta wa ma dogberebe tomo tuntun. Yes so ta won to ba ti wa ri egun won tun ma we lawo ma le moju kuro. Chicken ti sunkun fun ti boyfriend e ba ri eru ma bere si ni bani pe ye je ki lo gbe yawo mi pamo toro ti ma re wa ju ko to sibe o to ba so pe o mu se pe Tabot gogo ni won ba ri yan tori pe won tun se abs lori sirisi fun tokunrin atobirin really for men and women. O ti ye na body massage nko won tun mo pa e dada nigba to ba ma massage are ton bayi gbogbo are ma ji pepe to ma na ni nail salon na gbeyin manicure and pedicure waist bead tu wa fun tita iye awon waist bead awo dami enu to sha ti mo na awo ma le woju kuro sister mi ki o ti wa ri pe awon gan ni won mu se pe bayi wo won tun se training fun awon to ba fe ni mo nipa e gbogbo eyin bobo ati baby to gbon pa e eyin te fe le eyin te fe ma yo bi ojo te fe ma da bi omo tuntun ni gbogbo igba ko ye yan arugbo gan papa sile o. Tabot Makeup and Cosmetology Academy lo le fun yin ni gan tokan yin fe awon lo le mu fi okan yin se to won ba wa ba yin ton bayi transformation tun ade bayi won si wa ni island no won tun wa ni Nigeria nbi ni Nigeria won wa ni Friendship Estate House 3 Magbon Close Ilaje Aja Lagos. Facebook address won ni Tabot Cosmetics. Instagram handle won ni Tabot Makeup. Website won ni www.tabotcosmetics.com. Fun alaye siwaju si e le pe won sori +353 899 546780 tabi 0907 905 8822. E si tun le pe won sori 0708 226 8578. Tabot Makeup and Cosmetology Academy mo gbe fun won. Tó ẹ káàbọ̀ padà sórí ètò yìí àwọn tó tún ṣe olúgbọ̀wọ́ ètò yìí pé dìmáṣà àwọn kan sára sí àwọn ni ẹ̀ka iléeṣẹ́ Tabot wọn ni ẹkú ìgbìyànjú ọkùnrin tó ń sun rárá fọkùnrin. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà yín lẹ́kùnrẹ́rẹ́ ẹ fẹ́ kó di mímọ̀ fún gbogbo àgbáyé ni
e kan si the Masha Entertainment mi o mo ohun to n ta to fe ko duro ki ipolowo e ko duro ko jina dele kan si the Masha Entertainment aba yin gbe si afefe eran le ise wa lowo ka wa na le ran yin lowo papa eni to n ba ni gberu eni olohun lo n ba gbe ti e o ojo ni tin e polowo oja yin ka wa na le ri data lo dada e ma binu e se pupo ile ise Tabot ton se makeup ton tun se sutna gbogbo wo ti oko e thank you King Anjola Bravo ona won gbadun polowo yen pupo e se eyin na e kan si wa ka ba yin polowo oja yin Barishoki bakan na no wa lori eto lowo Tabot makeup Tabot sutna on wa lekun rere bo se le ise won ni Dublin ni e pe won bo se ni Nigeria ni e pe won thank you very much alejo wa loni e ma ilo Barishoki hello Barishoki hello mo wa pelu yin e se mo ti gbohun yin bayi mi o tete gbohun yin ne ma binu to fun afani gbogbo eyin ti e wa nile te wa nile King Anjola Bravo olorin na won na won wa nilu Dublin on ko akon on ni Barishoki we love you on kin I love her too imported Olawale omo sele promoter o dabe ni pe gbogbo awon promoter lo fe kon gbe yin wa si island bayi promoter na won na on ni eku eto awon gbadun yin awon gbadun yin won se gan Adegboye ga Odeyemi ibere te bere ni ekan yen on ti dahun bayi on ni onta onta loro ni nogije ti won lati lu Nigeria so that's my brother ẹni tó sọ̀rọ̀ yẹn brother mi dáadáa ni so ìgbà owó ọ̀wà tó wà ní ìgbà tó èèyàn wà kékeré àwọn oní òbí jẹ́ pé táwọn èèyàn bá ń so oríṣiríṣi níta àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n jọ bí wa nígbà kan náà ta dẹ̀ jọ wà ní kékeré tọ́wọ́ pé ẹni yìí bàbá tó bi òbí ń ṣeré ní gbogbo wọn tí bàbá mi bí bàbá mi ò kí n fi mí ṣeré so ẹgbẹ́ tẹ́ni yẹn sọ pé àṣẹ màálù so ó mọ nǹkan tó ń sọ kò sí bá àṣẹ pọ̀ tó mi sí ìrí ọmọ náà bọ̀ gbogbo kan ló yọ náà kó sí gbogbo kan lè yọ máa sọ. bẹ́ẹ̀ni tó that's just it. Mo rò pé ẹni ẹ ti ju ebi tó wà Adébàjò Odoro ẹbí mi dùn Odoro wọn ni àwọn náà kí yín wọn ni I cite you boss wọn kì yín àwọn náà kí yín King Anjola Bravo wọn ni thank you wọn ni Grace ọmọ Odoro àwọn náà tún kí yín wọn tẹ àtọ̀ránṣẹ́ wọn ni Grace ẹ ṣe púpọ̀ Ìjayà Dọ́là àwọn náà kí yín ní ọ̀kan òjọ̀kan wọn ni ẹ máa gba dọ́là kẹ tó lọ lónìí àyà ni máa ṣàhùn àwọn náà tẹ àtẹ̀ránṣẹ́ kí yín. Àwọn tètè ṣe ní dọ́là ìmínìdọ́là right now. Ọlọ́run ṣe ọmọ Ìbàdàn kan náà jọ ní gbogbo yín ẹ̀ẹ́jọba ara yín tò ní. Ọmọ Ìbàdàn kì í dáràn aṣọ àrùn la máa ń dà. ó dà tó Adéwálé Àkànjì Barishoki mo rò pé ẹ ti dáhùn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀béèrè tí àwọn èèyàn bí yín lónìí lọ́pọ̀lọpọ̀ àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run ìbéèrè kan tí máa wá béèrè kó tó di pé akásè tò yín lẹ̀ fún àǹfààní ẹ̀yìn tẹ bá fẹ́ pè ẹ́ ṣe lè pè láti béèrè ìbéèrè kan tàbí ìkejì lọ́wọ́ Barishoki ṣùgbọ́n kí n tó wá lọ ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí Barishoki. Bàbá mo wà ń bẹ̀. Iṣẹ́ orin òun lẹ́yìn láàyò àbí bẹ́ẹ̀ kọ́. Mi ì gbọ́ yín o. Mo níṣẹ́ orin lẹ́yìn láàyò.
ise orin ohun le eni kini mo ni ise orin le fin se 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 bayi la la mo bi se bayi bawo iti mo jogun ba na ni mo nse ohun na ni mo nso ise orin le ise beni lati be se wa nse orin yi kini ibo le fe to mu yin lokan yi pe mo fe gbe se orin yi de a soro pe boya tori barista sugbon be yin se fin se ise gangan ibo le fe lohun yin ipe ke gbe se orin yi de maya sha ololohun se ngbo gbogbo bi to wu mi kin gode olorin melo ni Nigeria le si gbotu gba Grammy ko sele ri won na nominate won ni fun Grammy. I'm the first Fuji musician to want to nominate in Coral Award. Koto di pe Chief Diwale Ayuba o wa gba. And that period, the reason why I didn't go to South Africa that time, because mo wa ni Europe tour. Okay. Ni mi se accept. Ni mi se present rather. Okay. So after then in chapter Adewale Ayuba she Ijo Fuji Larinrin, which is I've discussed with him before. Wait, Chief, Kikoba Baba, is somebody like you will reason the same way. Adding a role with the Ras musician. But somebody like Adewale Ayuba, I do talk to him time to time. I do talk to him time to time. It's different from all Fuji musicians, whether we like it or not. It's not a rock musician. All these people they call that Fuji musician, when they're talking anything about barista, Ayuba will always stand there. You know, that's the reason why. And my brother Obesere, he do the same thing with him. But I want to go one. Tell go come out. Okay, be going sherry, boy going sherry, lele. Me need the anything from anybody. If it's too long, be one day. Kasha ma dupe baba. Oluwa seun. Oluwa seun. Kama dupe. Oluwa seun. That's just it. E je ki so kankan to tun ye mi ye ke nigba te tun soro lo nisin Barishoki se ki so jade e so nkan bebe so mori awo ati ohun Alhaji Sikiru Ayinde barista ninu ohun yin nigba ti ninu oro te so tan yi ni to ja si wi pe omo agbaje salami layeye ohun gangan lo bi yin se mo toro ba ka baba lara e mo pe baba so brother so he ko san e so bi me se yo arado eni to ba mo baba dada a mo pe to ba dojo oro to ba ti ro asoro die leko ejeje to ba de o ti e je kin ka bo se ko lode oyinbo kin wa se tumo e ni yoruba oni Barishoki drives this wonderful man that sing and sung a lot like your father late Alhaji Sikiru Ayinde call Alhaji Besko Assis he is your uncle or kind of related to you se nkan ti mo ka jade yen ye yin die sa o ti ye mi on olorin bo ku aton pe ni besko
Ok. Et ma son, et dans mon bébé. Alaji Besko, en si mou mou ni ou. Il n'y a pas de l'engbe. Oloa, yes. Mais it's not relating to the husband anyway. Ok. The family, but we have family in a music issue. You know, that's just it. Ok. Oloa, si ou. Ni, to jasi wikpe, omo ti... omo arabi ni awon na je ninu ise orin si alaji en to ken barista do den kon bi barista din that's does it ki se pe boye bi mo ro pon ti dahun bere eni to fi bere yen ranse mo ro pon ti dahun bere yin lekun rere ben e se pupo e se pupo fun anfani eyin ti e ba fe pe alaji ah sorry oh ti lo meka meka nbo lo na a ma fun yin meka lati Dublin fun eyin ti e fe ba Barishoki soro tabi te fe pe won si Nigeria fun ode tabi kakiri agbaye ilu to hun te fe pe won si number won wa ni ori ero yi e le mu number won lori eto yi bayi lati pe ke pe won ni eyin lati ba won soro awon lo ma gbe number yi o ki se elomi lo ma gbe number ti won gangan ni a ma te soju e to je te ba ti pe Barishoki ohun lo ma gbe ki nse elomi ni agbara Olorun awon lo ma gbe Barishoki lo ma gbe fun rara won mo ki gbogbo wa pe e se e ku ataro e de se gidigidi gan number won ni plus 140 1347 7820 ni e kan si Barishoki number Barishoki number le kan si e wo ke ba wa pe ke pe won ni to ba ti to asiko bakan na e pe won e gba won lago fun nkan ki nkan te ba fe bere lowo won yala te le bere lori eto tabi leyin eto ni e se pupo Barishoki e ma ti sa lo e ma ti sa lo nitori pe o si ku nkan kan te ma se lori eto yi ke to lo e ma binu e ma ti sa lo to ba je pe network lo ja yin a ma gbe pada to e pe won sori number ta pin sori eto yen plus 140 plus 140 134 7 7 8 20 o ti mo bi teto kan alaji e ti le sa yo Barishoki o ti ni lo o ti ni lo hello hello e ma binu kale mu eto wa si ipamo ko to di ojo mi ta o tun gbe elere mi wa Barishoki o ma nse nkankan awon to ba wa sori eto yi o ma nse nkankan eto yi okay eto yi ni a pe ni won gbohun ti mo mo je de won gbo ti mo mo je de e wa ba wa so di orin nitori eto osere ni so awa fe ke ba wa so di orin ke ba wa fi won gbo ti mo mo je de yen ke so di orin fun wa gbogbo awon eyan fe gbo ohun yin lati le ise di ma sha Olorun mi to da mi taye Olorun Olorun mi to da mi laye ton iwo lo ma fun je ti mo je lemi lowo alakanji won gbo nti mo mo je de iwo lo le tori oba mi to Olorun iwo nikan lo le to iba mi to wale
Barishoki lon soro omo ayinde Barishoki lon soro omo aduka o iwo lo ile to yi o ba mi to de wale won mo ma gbe nti mo mo je de e lo ma gbo every time lifetime in the morning the night just be let it away. Ah, love it. Love you. Thank you. Love you. Hmm. Thank you. Kasali Kola Fatai. Ah. Only very good. Very, very good. On go shuba fun yi be se ko ni e be se compose. O je ka mo e pe idile olorin le ti wa. E se pupo. To ba dojo mi, a o tun ma pe yin tori awon to ni fe yin ton si fe gbo oro lenu yin. On po lori eto yi. Eh, so e se pupo. E ba mi ki gbogbo ara ile o. Thank you very much. Yeah. To mo ki gbogbo yin ni okan ojokan e se pupo olori akoni fashenko e se pupo e ku adroti ijaya dola abuki abalogun mo ki gbogbo yin e se pupo e ku adroti kasali kola e se pupo o sale sherif yanda mo ri kini yin be o duro tete ipe eyin na e nba wa tele eto yi lo laipe a ma gbe eyin na wa sori eto yi nitori idonte idonte olori akoni fashenko e ba wa so fun akoni fashenko eni a ma pe won to ba dose to nbo on gbodo kan si wa lori eto yi tori awon eyan kan bere won ipe bawo na se je mo ni mo de ti so pe on ma wa sori eto yi on ma wa salaye fun rara won to e se pupo mo ki okunrin ati obirin mo ki onile atalejo bi pe e seun e ku fidile lataro mo ki wa lopo lopo to mo fe ma lo si mo ri o te ranse sugbon Barishoki ti koja Sarah Melody Moki e oni wedon sa Moki e o se pupo olorin na won na Sarah Melody lati lu Nigeria Sarah Melody e se mo fe ma lo sile bayi The Masha Entertainment ara Akemajo omo ajogberu majogbeko omo eru ni sini eko kin siniyan olojo omo ojebu omo okosun bale sun omo bale kopon ko mo nu e pupa bi epo to igbori asa ni mi iyen labe olumo ilu egbana bi mi owu ni le iya mi a ke ni dile baba ka ma ni tiya ara owu ki ranro awi menu kuro ni towu omo olowo oduru omo ajifo gbesere omo adagba yogun to mo ni to ba tun di ni ojo ola e je ka pade pelu akorin mi olorin asalatu ni eyi ti gbogbo amo si rodiat elu olohun wa wa se elo yen elu olohun fun gbogbo wa to ba di ni ola ni dede agogo mefa e pade wa pelu rodiat adeboye o deba ko to di pa lo e gbo ipolowo eyi ti e sanwo fun ti awon eniyan miran ton sanwo fun wipe e wa sara yin lore. Big sis, anytime ti ba tin ri bayi, mo kan ma ko yin je bi noodles ni. Ta lo ma ba yin shower makeup sin yi? E ja mi si now. O se ja ya bro mi too bad. Tabot Makeup and Cosmetology Academy ni o. Awon lo nfi ebun atopo lo won gbe ewa mi jade bi rawo wuro. Awon people yen ni skilled. And they don't dey carry last though. Everything to ba lo fun e bayi. And go to trend lowo lowo ni. Wa si tun ma se awon client won pele. Mo mi pe won ma ke won gege bi oba ni. Ti won ba wa makeup fun e tan. Iwo go wa ti fo sara ka won yo go to bere si ni fo. To ba tun wa di gele wiwe nko. Mo gbe fun won. O si ru fi ara ti won le fi gele da o. Seriously. Awon gogon la fi ran. Sori. Tabot Makeup and Cosmetology Academy tan so nipa yi. Makeup ni
kokon ni won specialize ninu e won to se skin care for men and women for all skin types gbugbo awon jigbijigbi ti o je ko jodu won yen iyan awon alejo ta oran se si ti won ko wa korisirisi le alarambara soju eyan bi pimples ifo skin tag ati be be lo gbugbo won pattern Tablet Makeup and Cosmetology Academy ma yanju danu ni papapa to do our fresh that smooth skin e gwa to wa soko ta wa ma dogbere bi tomo tuntun yes so ta won to ba ti wa ri ego won to ma wo elawo ma le moju kuro chekin ti sanko fun e ti boyfriend e ba ri eru ma bere si ni ba ni pe ye je kin lo gbe yawo mi pamo toro ti ma re wa ju ko to sibe o to ba so pe o mu se pe tablet gogon ni won ba ri yan tori pe won tun se apps lori sirisi fun tokunrin ato obirin really treatment for men and women o ti ye na body massage nko won tun mo pa e dada nigba to ba ma massage ara e ton bayi gbogbo ara e ma ji pepe to ma na ni nail salon na gbeyin manicure and pedicure waist bead tu wa fun tita iye awon waist bead awo dami enu to sha ti won na awo ma le moju kuro sister mi ki o ti wa ri pe awon gan ni won mu se pe bayi wo won tun se training fun awon to ba fe ni mo nipa e gbogbo eyin bobo ati baby to gbon pa e eyin te fe le eyin te fe ma yo bi ojo te fe ma da bi omo tutu ni gbogbo gba ko ye yan arugbogo papa sile o Tablet Makeup and Cosmetology Academy lo le fun yin ni nkan to ko yin fe awon lo le mu fi okan yin se to won ba wa ba yin ton bayi ah transformation to ade bayi mo si wa ni island no mo tun wa ni Nigeria nbi ni Nigeria mo wa ni Friendship Estate House 3 Magbon Close Ilaje Aja Lagos Facebook address won ni Tablet Cosmetics Instagram handle won ni Tablet Makeup website won ni www.tabletcosmetics.com fun alaye siwaju si e le pe won sori +353 899 546780 tabi 0907 905 8822 e si tun le pe won sori 0708 226 8578 Tablet Makeup and Cosmetology Academy mo gbe fun won. To e ba le se won do wopo keyin na do lorire Tablet Makeup awon lo se onigbowo eto loni na ni aba won gbe sori afefe ma se entertainment ma dawo duro to o daro o tun di ni asale ola ka pade layo ire kaka.